gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masọyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà owó yìí ni o tó tún bá ọkọ̀ dé ṣùgbọ́n ṣé àti lè wọkọ̀. ẹ̀yẹ́ má ṣèyànnú nípa ẹ̀yẹn àwọn tó máa wà nílé. bẹ́ẹ̀ àbí ká yọkọ̀ kúrò. rárá. kí lẹ fẹ́ fọkọ̀ ṣe nísìnyí àbí kí lẹ yìí fẹ́ fọkọ̀ ṣe. ẹ má ṣèyànnú ẹ ṣàfilẹ̀ níbẹ̀. ká filẹ̀ bẹ́ẹ̀ ó dáa ó bọ́kọ̀dé látọ̀dọ̀ àwọn remimatics kí lẹ wá nílò láti ṣe kẹ́ dá ìbéèrè 10 kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá kẹ́ dẹ̀ mú nǹkan yín dáadáa lẹ́yìn bíi 20 ìṣẹ́jú sí ìṣẹ́jú 25 kẹ́ máa gbọ́kọ̀ lọlé àti ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ìyẹn náà dáa. bẹ́ẹ̀ni. tẹ́ bá ṣètò yìí kẹ́ wà lẹ́gbẹ̀rún lọ́nà 100 wálẹ̀ tẹ́ ẹ̀ fi èdè míì kún èdè Yorùbá lẹ́yìn ètò àfún yín ní ìlọ́po owó lọ́nà 2 ṣé ìyẹn dáa. bẹ́ẹ̀ni. ìyẹn dáa. bẹ́ẹ̀ni. ó dáa ṣùgbọ́n tẹ́ bá ṣe àmúlùmálà èdè tẹ́ ṣe àwọn ìbéèrè tẹ́ ṣì níbèrè ńlẹ̀ kẹ́ wà lẹ́gbẹ̀rún 10. ó dáa. ìyẹn náà dáa ṣùgbọ́n tẹ́ bá ní kò dáa tó nígbà yẹn tẹ́ni ẹ fẹ́ máa dá ìbéèrè yín tó kù yẹn tẹ́ bá ṣe ń dá wọn tẹ́ ń gbà wọn owó yẹn á ti máa gbé pẹ́ẹ́lí lọ sókè sí ṣe rí pé yẹn náà tún dáa gbogbo ẹ̀ ló dáa. bẹ́ẹ̀ni. àwọn tí wọ́n ṣe agbátẹrù abala tá a wà yìí ní ilé iṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń jẹ́ Honeywell gbogbo ṣe rí wọn kọ Honeywell ní ọba oúnjẹ wọ́n ní ká jíṣẹ́ fún yín gbogbo nǹkan tí wọ́n ń tà pátápátá náà ní ká fún yín lẹ́yìn ètò a máa fún yín ní nǹkan tí wọ́n ń tà tẹ́ bá ti jẹ ilé ìtọ́ ẹ máa lọ máa ra Honeywell. ó dá iye pẹ̀lú owó tẹ́ bá mú lọ àbí ẹ ti lówó ni olówó ní ìlúmọ̀ọ́ká wa kí ló kọ́ yín. Asafa Salamot ni orúkọ mi eléyìí tí gbogbo àwọn èèyàn mọ̀ sí ìyá wọn kékeré adẹ́rìn-pòṣónú ẹ lè bá mi sọ fún wọn ní èdè mìíràn. ìyá mi ṣé ẹ̀yin lẹ ń kọ́ wọn. ẹ sọ kí náà ń pè yín. mi ò fẹ́ sọ màá nífẹ̀ẹ́ láti jẹ́ kí ẹ bá mi sọ fún wọn. small mommy àbí. bẹ́ẹ̀ ni. nígbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ adẹ́rìn-pòṣónú yìí. ó ti pẹ́ díẹ̀. ó ti pẹ́. bẹ́ẹ̀ ni. ó ti pẹ́ ó dá pẹ́ ní í ṣe pẹ̀lú èèyàn tó sọ pé nǹkan pẹ́ àbí ṣé ó yẹ pẹ́ ní í ṣe pẹ̀lú èèyàn tó sọ pé nǹkan pẹ́ àbí ọjọ́ pẹ́ àbí sísì tí ó dá ẹ tẹ̀síwájú ìgbà wo ló pẹ́ tẹ́ ti bẹ̀rẹ̀. àtìgbà tí mo ti wà ní ọmọ ọdún 5. lẹ ti ń dẹ́rìn pòṣónú. bẹ́ẹ̀ni. ẹ rántí kí lẹ fi bẹ̀rẹ̀. mo bẹ̀rẹ̀ náà ni. mo bẹ̀rẹ̀ ni. àwa ti parí ètò máa ṣàlàyé fún yín dáadáa. rárá ṣebí tá a bá parí ètò a tún máa ní nǹkan míì tá a máa sọ ọ̀nà yín jìn àbí. níbo lẹ ti wá gan. mo wá láti Ṣàngó Ọ̀tà. bẹ́ẹ̀ni. ọmọ ìlú bo ni. ọmọ ìlú Èkó. níbo lẹ́kọ̀ọ́. mo wá láti ìsàlẹ̀ Èkó. ìsàlẹ̀ Èkó. ó yá mórin yẹn. ẹ má jẹ́ ká kọ. kí ló dé dá ní kọrin. ẹ jẹ́ kí n tètè dáhùn àwọn. ó yẹ kí ibi tẹ́ ti wá kó máa jẹ́ móríwú fún yín tí bá ti dárúkọ ìsàlẹ̀ Èkó báyìí kẹ́kọ̀ọ́ bá.
Ṣé kò tẹ́ fẹ́ sọ nìyẹn? Ẹ jẹ́ ká tẹ̀síwájú. À ń tẹ̀síwájú. Kí lẹ fẹ́ kí n sọ? À ń sọ̀rọ̀ ni. Ẹ wà nílé ẹ̀kọ́ àbí? Bẹ́ẹ̀ni. Ó dáa. Bá mi fún ọ ní ìbéèrè. Ìbéèrè kelo? Ilé ìyá mi. Rárá. Ẹ jẹ́ kí n wò. 89. Bẹ́ẹ̀ni. Ẹ́? Bẹ́ẹ̀ni. Kí ni 89 ní Yorùbá? 1,990. 1,990. Bẹ́ẹ̀ni. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún ìkọ̀tẹ̀kọ̀ yìí? Kí ni? Ìkọ̀tẹ̀kọ̀ náà ni. Mi ò rí dáadáa ìjọba. Òun náà ni. Mi ò rí dáadáa. Òun ni Ní sẹ́ẹ̀. kí ni? Ìkọ̀tẹ̀kọ̀ yìí. Kí ni mo kọ? Ẹ sọ́nà. Ẹ ní sùúrù. Oya, kí ni? Tí wọ́n bá sọ pé nǹkan rí báyìí, á jẹ́ pé kí ni yẹn ó tóbi. Tóbi ni big o. Giant kọ́ lẹ́ ń wá yìí. Bẹ́ẹ̀ni. Kí ni? Ọ̀rọ̀ ti sá lọ. Ó sá lọ. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù o, ó sá lọ. Èmi ti gbà yàlọ́ ò lè wá. Ṣùgbọ́n ìjà lọ, ó lè bọ́ṣọ. Ìràwọ̀ sá wéré dídì. Ẹ̀yin ti gbà péjà lọ ò lè wá. Ṣùgbọ́n ìjà lọ, ó lè bọ́ṣọ kòtò kí ìyàwó sá wéré dídì omi. Ìjà lọ tó lọ yọ̀yọ̀dẹ̀ láàrin ti gbàgbé ìṣòkò ló fẹ́ bọ́. Ìjà lọ ò ṣe fojú lọ ṣọ́ra. Masọyinbo ò ṣe kọ́. Kí ni ó? Rárá. Kíkọ kó wú. Kó wú. Swell. Wú. Ẹ ní sùúrù. Ní sùúrù náà. Ní sùúrù. Kí lẹ? Ẹ̀wẹ̀ ní gàgàrà. Óyá. Ṣé ẹ mọ̀ abẹ́ mọ̀? Fẹ́ rántí. Ó sá lọ lẹ́ẹ̀kan. Ẹ fẹ́ rántí báyìí. Bẹ́ẹ̀ni. Báyìí yọ. Èmi ti gbà péjà lọ ò lè wọ́ṣọ kòtò fómìrán o. Kò lè wọ́ṣọ kòtò fún òmìrán. Òmìrán ni giant. Òmìrán? Sí o. Ó dẹ̀ dùn mí ṣá. Má ṣe o. Ó dẹ̀ dùn mí. Ó dùn yín náà. Mi ò kọ́ mọ́ bí tí mo máa jù sí mọ́. Ó ti dùn mí jù. Óyá. Ìbéèrè. Òǹkà 1750. Yẹn o. Ló dáa. 17. Ṣé ẹ ti rí? Mo ti rí. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún? Roof. Bẹ́ẹ̀ni. Kí ni? Ẹ ní sùúrù. Tó bá ẹ mọ̀ pé tí wọ́n bá kanlé. Tó bá kanlé. Bẹ́ẹ̀ni. Òrùlé. Ìyẹn wá. Ó wá.
ó wá òrùlé akílódé tẹ̀ ń mí bẹ́ẹ̀ yẹn ilé a sọ̀rọ̀ nípa ilé ẹ̀kọ́ yín ilé ẹ̀kọ́ wo ilé ẹ̀ka ẹ̀kọ́ kelo lẹ wà báyìí. ilé ẹ̀kọ́ girama kejì. bẹ́ẹ̀. yọ̀dà ṣé iṣẹ́ adẹ́rìnpòṣónú yìí ni ó wù yín láti ṣe títí àbí ó ní nǹkan míì kí lẹ fẹ́ lọ kà tẹ́ bá wọlé ẹ̀kọ́ gíga. mo fẹ́ lọ ka nípa àwọn tí wọ́n máa ń tọ́jú àwọn aláìsàn àwọn tí ara wọn ò bá yá àwọn tó máa ń tọ́jú wọn bẹ́ẹ̀ ni because mo fẹ́ lọ kà nípa ni. kí ló dé tẹ́ fi fẹ́ràn iṣẹ́ yẹn. nítorí wípé mo fẹ́ kí a pọ̀ ní ìlú yìí tí ara wa tó máa rí ṣámúṣámú. tó máa rí ṣámúṣámú bí àṣàmú àbí àṣàfà. ó yá. òǹkà 21. 21 nìyẹn. bẹ́ẹ̀ni. ó yá. cup. ọmú. no bá mi yọdún rẹ. ẹ fi sọ́tọ̀. Ayé ọdún yìí, ó dùn mí ṣá. Ó dẹ̀ dùn mí ọlọ́. Ọmú. Mo ti rántí. Kí ni? Ife. Ife. Ìdí nìyẹn tí wọ́n fi pe World Cup ní ife ẹ̀yẹ àgbáyé àbí? Ife ẹ̀yẹ àgbáyé ní World Cup. Kí ni ẹ̀yẹ? Kí ni ẹ̀yẹ? Ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ ẹ̀yẹ. Wọ́n á ní ó yẹ o. Òní yẹ o. Bàbá ta ló sọ pé kò yẹ? Àwọn dà. Kí kẹ̀kẹ́ pa kó pa mọ́ wọ lẹ́rù. Ọ̀rọ̀ ṣùnùkùn. Inú ẹlẹ́dẹ̀ ló wí gé. Ó kàn lé ní. Ṣé torí mi lẹ́jọ́ jẹ́ gèrègé? Wo ìtàn. Lélẹ́yìí. Kí n tó kú wọn lé mo ní máa gbọ́kọ̀ wálé ni. Mo máa gbọ́kọ̀ lọ lé ni. Ó ti lọ. Ó lọ. Àti ìrànlábò àṣírí ṣàǹbò. Èmi gan ó kàn ń dùn mí ṣá bíi pé ká tún bẹ̀rẹ̀ ni. Mípinní. No yẹn ni. Mípinní. No yẹn. Ẹ tẹ̀ máa sọ pé kẹ́ ṣàánú mi. Ó dáa láti báyìí mi ò ṣe tó ni. Rárá. Tí mo kọrin èmi ti gbà pé ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹ rí wọ́n ṣẹ́jú ṣe ó yá jàre ọmọ ìyá mi. Ó kàn lé ní. Ọgọ́rin. Irú ọmọ wo ni Yorùbá ń sọ ní Àìná? Ọmọ obìnrin tó bá gbé ibi ẹ̀ kọ́rùn wá sí ilé ayé. Ẹ pàtẹ́wọ́ fún mi. Ó dáa. Pàtẹ́wọ́. Ó dáa. Ó dáa. Ó dáa.
àbí ṣé ìyẹn lẹ fẹ́ àbí I can never go back. Kí ló dé? Kí lẹ ṣe mí ta ni mo ṣe. Òǹkà yìí lágbára. Òǹkà èwo? Eléyìí. 1,200. Ẹni sùúrù. Wọ́n á gbé wá. Ṣé èmi ni kí ni sùúrù? Ó dà kí ni. Ẹ jẹ́ kí n máa tó. Ó yá ẹ̀tò. Kí ni 1,000? Ẹ ṣe báyìí. A ní ẹ jẹ́ kí n mú fẹ́ kà. Ó dà. Mo fẹ́ kà. Ó dà. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti tí mo mọ̀. Ó dà. A ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta èwo nìyẹn? Ẹ máa wòran. Kí máa wòran? Bẹ́ẹ̀ni. Ó dà. A ní ẹgbẹ̀ta. Ẹgbẹ̀ta àbí ẹgbẹ̀ta? Ẹgbẹ̀ta. A ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Àbí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin? Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. A ní ẹgbẹ̀rin. Àbí ẹgbẹ̀. A ní ẹgbẹ̀rin. A ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. Àbí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún? Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. A ní ẹgbẹ̀rún. Àbí ẹgbẹ̀rún? Ẹgbẹ̀rún. Kí ni ẹgbẹ̀rún? Yìí tẹ kọ́kọ́ béèrè yẹn. 1,000. Bẹ́ẹ̀ni. Ẹgbẹ̀rún kan 1,000. Ẹgbẹ̀rún kan. Ṣé mo lè sọ pé igba? Igba. Igba. Igba lé ní ẹgbẹ̀rún kan. Ẹ bá kọ́. Ó yá kí ló sọ? Sọ ohun méjì tí ìlù wúlò fún ní ilẹ̀ Yorùbá. Ìlù. Mo fẹ́ ṣàlàyé. Ó dà. Bó ṣe yé mi. Ó dà. Nǹkan alákọ̀ọ́kọ́. Tí a bá ń kọ orin, ìlù ni a máa ń fi ń gbé kó lè dùn ún gbọ́ dáadáa. Ó dùn àbí ó dùn. Ìkejì. A máa fi ń gbé àṣà wa lárugẹ. Ẹ fi mi. A máa fi ń gbé àṣà lárugẹ. Ó dẹ̀ wọlé o. Àbí sísì jẹ́ ń sọ pé wọ́n gba ẹ̀dẹ̀ ń pàtẹ́wọ́. Ó dà ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. A fi ń gbàṣà lárugẹ. A fi ń sọ̀rọ̀. Àbí a máa ń fìlù sọ̀rọ̀. A fi ń tóyàn bá fi pòwe ó fi sọ̀rọ̀ náà nù. Ẹni sùúrù. Ká sọ̀rọ̀ àbí. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún. Kọ́bù. Ẹ má kọjá bí o. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Èmi ò ní kọjá bí. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Mi ò ní kọjá bí sẹ́ẹ̀. Mọ́mọ́ mi láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ni, kò lè ṣẹlẹ̀. Kí ni? Èjìdínlọ́gọ́rùn-ún. Èjìdínlọ́gọ́rùn-ún. Ọgọ́rin. Ọgọ́rùn-ún. Kí ni yẹn ní Yorùbá? Ní kí ni? Òun náà ni òǹkà ni. Mi ò rí dá. Kí ni ní? Èjìdínlọ́gọ́rùn-ún. Ṣebí èmi àti àjọgbọ́ Yorùbá. Bẹ́ẹ̀ bá rí níbí báyìí. Nǹkan tí mo sọ, ẹ ti mọ nǹkan tó jẹ́. Parí òwe Yorùbá yìí. Ilé là á wò ká tó sọmọ lórúkọ. Báwo lòwe yẹn ṣe yé yín sí? Tí a bá bí ọmọ, a máa wo
ìdílé tí ó ti wá. Nísìnyí tó bá jẹ́ pé ìdílé ọlọ́ba ló ti wá, òun ni wọ́n ṣe máa ń sọ pé adé. Wọ́n sọ pé adé wùnmí, adé màmá lọ. Adé màmá lọ. Wọ́n máa sọ adé pẹ̀lú orúkọ tó bá ti wù wọ́n. Tó bá jẹ́ pé ìdílé Ifá ló ti bí ọmọ yẹn, Ifá mú ìwá, Ifá mú re wá. Òun ni pé ilé la máa ń wọ̀ ká tó sọmọ lórúkọ. Tó bá jẹ́ pé ìgbà tí wọ́n bí ọmọ yẹn náà ó ní ìtàn tó ṣẹlẹ̀, wọ́n lè sọ pé ẹni ìtàn òun ni ọmọ yẹn. Wọ́n máa sọ bẹ́ẹ̀. Mo ti fún yín ní ìta. Ọ̀kan ó dín ní ogójì. Kí ni? Tòlóńtòló. Tòlóńtòló àbí tòlótòló? Tọ́kì nìyẹn o. Ostrich lélẹ́yìí o. Tẹ́ bá mú orin kan, kìíní báyẹ̀ kìnìún lọ bá ẹranko. Ẹ dúró. Ó ti dá ṣe ẹ mọ̀ ni mi ò ẹ má. Ògo lọ́bẹ̀. Ọlọ́run ló sọ wípé kí n ṣì wà ní ilé ìwé. Tá bá fẹ́ ṣe orin Yorùbá, a sì máa ń kọ. Ògo lọ́bẹ̀ yẹ, kìnìún lọ́bẹ̀ ẹranko. Lọ́bẹ̀ yẹ, kìnìún lọ́bẹ̀ ẹranko. A jù wọ́n lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Eléré ni wá o, àwa dé o. Ẹ ṣé. Gbogbo ọ̀gá mi wá. Mélòó ló kù? Ó kù méjì lẹ́yìn ilé. Lẹ́yìn ilé. Èjìlélógójì. Èjìlélógójì. Cricket nìyẹn o. Cricket, kí ni cricket ní Yorùbá? Iṣẹ́ ìbọ̀gán a kì í gbé kinní kan lórí ká máa fẹsẹ̀ wa kinní kan. Nítorí pé mo ti sọ pé mo jù wọ́n lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin àti wọn ẹ wá papọ̀. Ẹ fẹ́ kí n kúrò ní nǹkan tí mo wà yìí. Kò dá o. Ẹ ní sùúrù, wọ́n ní a kì í gbẹ́ran irin lórí ká máa fẹsẹ̀ wa ihò kinní kan. Ṣé ẹ mọ̀? Àwọn ọmọ iná kọ́ iná ẹni sùúrù. Ṣé ẹ mọ̀? Ẹni sùúrù. Ìrẹ̀. Sọ pé mi mọ̀. Ẹ mọ̀ ìrẹ̀ ni. Ṣé ẹ bá sọ ìrẹ̀? Ṣé ẹ bá sọ ìrẹ̀? Mo ṣe ronú sí i. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kò dá o. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Túwọ́ mọ́ mi láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kò gbọ́dọ̀ kọjá bí o. Ó máa dùn mí tẹ́ bá kọjá bẹ́ẹ̀ yẹn. Tiẹ̀ ti ń dùn èmi gan. Ṣé ẹ máa kọjá bẹ́ẹ̀ ni? Ó ti ń dẹ́wù.
kò tí eléyìí sì kì í síbẹ̀ o ìyá mi téèyàn bá ń ṣe ọmọ onínàkúnà eléyìí kò kí ó ṣe é bẹ̀rẹ̀ òwò kò kí ṣé kò ṣe é ṣòwò eléyìí ò ṣe é ṣòwò nílùú yìí. ó ṣe é parí ilé ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni Irọ́ ni. ṣebí ẹ̀yin lẹ fẹ́ lọ lẹ́ẹ̀kọ́ àdáni ẹ̀ sì lọ tìjọba ṣebí ẹ̀kọ́ ọ̀fẹ́ níjọba ń fún yàn tìwé tí aṣọ ilé ẹ̀kọ́ taṣọ ilé ẹ̀kọ́. Ó bá mi. ó bẹ́ ó dẹ̀ dùn mí ṣá. kí ni ẹ jẹ́ wo mi ò rí. Ẹ̀ta lé ní ọgọ́rin. ọgọ́rin. Sọ ọ̀rọ̀ Yorùbá mẹ́rin tí àmì orí rẹ̀ jẹ́ rédòmí. ṣé ẹ mọ àmì? ẹ mọ̀? ẹ mọ̀ dáadáa. níṣe tẹ́ ẹ mọ̀ àmì báyìí. mi mọ̀ kò sọ pé mi ní sọ. Ọ̀yá ó dáa kí ni ọ̀rọ̀ Yorùbá fún walnut? Àsálà. ọ̀rọ̀ míì fún. Awùsá. rédòmí. Awùsá. rédòmí. ó dáa. a máa sọ pé Ọlọ́run akọ́dá. Aṣẹ̀dá. kí ni àmì orí ẹ̀ yẹn? Rédòmí. Aṣẹ̀dá. tí èèyàn bá Awùsá. Aṣẹ̀dá. fọ́nrán kan tẹ́ gbé jáde téèyàn bá wà ní ìjọ aláṣọ funfun olórí ìjọ kí ni wọ́n máa ń pè wọ́n? Má máa ṣe bẹ́ẹ̀ yẹn o. olórí ìjọ kí ni wọ́n máa ń pè wọ́n? rédòmí. olùṣọ́ rédòmí. ó kẹyọ kan èmi mò ń fún yín gbogbo ẹ o. Ẹ ṣé. kí ni iṣẹ́ mi? ẹ mọ iṣẹ́ tí mò ń ṣe. Atọ́kùn. okùn olè ń tọ́. kí ni iṣẹ́ mi? Ẹ dúró. Àmì wo ni? kí ni iṣẹ́ mi? mi ò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ o. kí ni àwọn tó ń tẹ́ bá lọ sílé ẹ̀kọ́? Olùkọ́. jẹ́rìí jíjí o ẹ má sọ pé ẹ máa ràn yàn lọ́wọ́ ẹ ràn mí lọ́wọ́ o ta ló ràn yín lọ́wọ́ báyìí? ó yá. Mo dúpẹ́. ìbéèrè tó gbẹ̀yìn. kó wá jẹ́ pé kí ni? kò tí ì rí báyìí. ibo lẹ fẹ́ kó wà tẹ́lẹ̀? Ó tiẹ̀ ṣì wà lókè. kó wà lókè. Bẹ́ẹ̀ ni. ìyẹn. bó tiẹ̀ jẹ́ ẹyọ kan. èló wá nìyẹn ní èdè Yorùbá? Màá sọ bíi pé mo fẹ́ sọ títí òǹkà. Àádọ́ta lé ní ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta. ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta lé ní
ẹgbẹ̀rún lọ́nà igba. Ẹ yẹ kí n sọ ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta. Kí ni ẹgbẹ̀rún lọ́nà igba? Ẹgbẹ̀rún lọ́nà. Kí ni ẹgbẹ̀rún lọ́nà igba? Mo ti gbà. Ó gbà. Ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta lé lẹ́gbẹ̀rún lọ́nà igba. Náírà. Náírà. Ó yá ìbéèrè tó kẹ́yìn. Èjì lé ní ọgọ́ta. Èjìlélọ́gọ́ta. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún? Bus stop. Mo fẹ́ sọ bí mo ṣe mọ̀. Ó dà. Tí mo bá sọ pé. Tí mo bá sọ pé ta ló wọrí yẹn? Maso. Ó yá. Èmi àti yín. Èmi àti ìwọ. Ẹ dúró. Ẹ gbọ́ mi. Gbọ́ yín o. Ó yá. Tí mo bá sọ pé. Ká ní pé. Mo wọ ọkọ̀. Mo wá sọ pé. Ìkẹjà. Ìkẹjà. Ní. Under bridge. Ìkẹjà bus stop. Ìkẹjà ní. Ní bus stop mi. Ẹ mọ̀ pé mo tún lè sọ ní Yorùbá wípé Ìkẹjà ní ibi tí mo ti fẹ́ bọ́lẹ̀. Ibi. Dúró. Kúlù tẹ́ḿpà. Ó yá. Mo ń gbọ́. Ó ń dùn mọ́ mi yín bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Ó yá. Ibi. Kí ni? Ẹni sùúrù. Ibi tí mo ti máa sọ. Ibùsùn. Tó bá dé bus stop wẹ́wẹ́ ó wà. If you don't get change, you don't look on yourself. Ó wà. Ibùdókọ̀. If you reach bus stop, make it shout wẹ́wẹ́. Ó wà. Ibùdó. Ibi tí èèyàn máa dó. Nǹkan tó ń jẹ́ dó ni ibi tí èèyàn máa sọlẹ̀ sí. Standpoint. Ṣó yé yín? Ibi tó máa dó sí ibùdó ọkọ̀. Ibùdókọ̀ bus stop. Ó dáa. A dúpẹ́ o. Ó yá. Láàárín èmi àti yín. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìjà ti parí. Ìjà dópin. Ṣé mọ̀ pé ẹ̀kan yẹn kò yẹ kí ẹ yọ owó yẹn. Èwo? Pínpín. Èwo ni pínpín? Ìgbà tí mo sọ rárá yẹn. Tẹ̀sọ̀. Òun nìkan ni. Tó bá yẹ pé ẹ sọ rárá yẹn nísìn, ẹ máa wà lẹ́gbẹ̀rún lọ́nà igba. Òun nìkan dẹ̀ ni òyìnbó tí mo sọ. Wọ́n gbìyànjú. Wọ́n gbìyànjú. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pàtẹ́wọ́ fún mi. Ìyànjú là gbà, ojoojúmọ́ ní rẹ ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní ilé-iṣẹ́ kan àròtọ̀ Honeywell, àwọn ni wọ́n ń ṣe agbátẹrù abala tá a wà yìí. Wọ́n ní ká fún yín ní gbogbo nǹkan tí wọ́n ń tà pátápátá láti noodles wọn títí dé wheat wọn, títí dé macaroni wọn, títí dé kílélẹ̀. Ọmọrogùn wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
wọ́n ní ká fún yín ní gbogbo nǹkan tí wọ́n ń tà pátápátá àti wípé eléyìí náà fún yín ṣé ẹ fẹ́ràn àbí ẹ fẹ́? Mo fẹ́ràn ó dáa, ìwé náà wà níbí fún yín láti máa, mo rò pé ẹ máa lo eléyìí gan láti kọ̀ọ̀kan tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n ìwé wà níbí. Eléyìí náà látọ̀dọ̀ ìyá wa kan, ìtàn àkópọ̀ àwọn ìtàn lábẹ́ òṣùpá, ìyá wa Florence Afilaka, àwọn ni wọ́n kọ ìwé yẹn, wọ́n ní ká fún yín náà. Eléyìí kẹ́ máa fi fa omi, eléyìí láti kọ nǹkan, eléyìí kẹ́ máa fi mu tíì náà. Ó dáa, ẹ ṣé gan ni tẹ́ wá o, ẹ ṣé gan ni tẹ́ wá o. Ó dáa, a máa fi yín lẹ́gbẹ̀rún lọ́nà igba yẹn torí Gẹ̀ẹ́sì ẹyọ kan yẹn, mo kàn ní kí n fún yín. ẹ ṣé. Kì í ṣe pé mo jẹ́yàn dáadáa tó yẹn náà, ṣùgbọ́n mo kàn ní. Báwo lẹ ṣe rí ètò yìí sí? Ó dáa, ó ń kọ́ èèyàn ní ọgbọ́n. Mo fẹ́ béèrè nǹkan. Ìbéèrè méjì tí mo ṣì yẹn, ẹ jọ̀ọ́ ṣé ẹ lè tún ìbéèrè yẹn sọ kí ẹ wá sọ fún mi ní ìdáhùn mi? Mo ti sọ. Ẹ bá mi tún sọ. Kí n tún sọ? Kí n lè fi sórí. Kí ẹ lè fi sórí? Torí ìjọ ìmí. Ẹ sì máa tú fọ́nrán yẹn náà wò dáadáa, ẹ máa wò ń bẹ̀. Ṣùgbọ́n ìbéèrè wo ni? Òmìrán giant, òmìrán giant, ẹgbà òrùlé, ìrẹ̀ ni cricket. Òwe kan wá sọ pé a kì í gbẹ́ran erin lérí, kéèyàn gbé ẹran erin kó gbé sórí kó máa wá fi ẹsẹ̀ wa ihò ìrẹ̀ cricket nílẹ̀. Ẹ mọ̀ pé ìrẹ̀ yẹn kéré, kéèyàn gbẹ́ran erin lérí kó wá máa fẹsẹ̀ wa ihò ìrẹ̀. Ìyẹn ni wípé kéèyàn ní nǹkan tó dání, kó ṣe máa ṣàyọjúràn sí nǹkan tí ò tó nǹkan. Ibi tó ti gbẹ́ran erin lérí tó ń fẹsẹ̀ wa ihò ìrẹ̀ yẹn gan, ẹran erin yẹn ó lè dànù, á wá pàdánù, á pòfo, àní pòfo. Ìyẹn ni wípé nǹkan tí Elédùmarè fún yín kẹ́ máa ṣe yìí, kẹ́ dìímú dáadáa, kẹ́ má fi ara wé ẹlòmíì, torí ẹran erin yín nìyẹn tẹ́ gbé lérí. Kẹ́ má máa wo èèyàn kan tó ń ṣe nǹkan míì tí ó jẹ́ wípé ẹ wá wípé eléyìí láyé tó ń fẹ́ nísìnyí. Kẹ́ wá fi nǹkan tí Elédùmarè gbé fún yín yẹn tó jẹ́ erin yẹn, kẹ́ wá gbé, kẹ́ wá bẹ̀ sí máa sọ pé jẹ́ kí n tún gbìyànjú eléyìí, jẹ́ kí n tún, ibi tẹ́ ti ní ẹ̀ gbìyànjú eléyìí, ẹran erin tẹ́ gbé lérí á di wọ̀ nílẹ̀, kò ní jẹ́ pín yín o. Nǹkan ẹ bẹ̀rẹ̀ sí ń túṣe, kẹ́ máa fi mọ̀kúmọ̀, kẹ́ máa wá mọ̀kúmọ̀, kẹ́ máa ṣe dáadáa sí i, torí kò sí òpin nǹkan tó bá ti tán ló ń pin, àbí? Nǹkan tí ò bá sí mọ́ là ń sọ̀tàn ẹ̀ ní dìtàn lójú ayé yín o, láṣẹ Èdùmàrè o. Ẹ má gbẹ́ran erin lérí, kẹ́ máa fẹsẹ̀ wa ihò ìrẹ̀ o. Òwe yìí lè má jẹ́ fún báyìí, ó lè jẹ́ gbàgbọ́ tẹ́ bá ṣe tán ní ilé ẹ̀kọ́ gíga, àbí nígbà tẹ́ bá ń dàgbà sí dáadáa, ẹ má gbàgbé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó ti jẹ́ ká ṣètò ilé ní ọba mi ọlọ́pọlọ tí ń fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ ọlọ́pọlọ, nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ ọlọ́pọlọ. A tún ti ṣe tèmi o, a tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí o. Tí ẹ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbọ́ wa lórí ètò yìí, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi ń wò wá ní sáà yìí. Ọlálékọ̀ Fábílọ́lá lórúkọ mi, ìjọba ní mi ọmọ Ọlálẹ̀ ọmọ Ajígbàgbà orin arégbé jí sọ́ọ̀dọ̀ fi roko arégbé dọ̀rùn ọ̀dọ̀ fi bọ́ àlédè jí ọba kó tó dìgbà míì. Ire o. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Masoyinbo, má ṣe sọyìnbó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Masoyinbo.